glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko jesu ti nasareti aye ra fun ha be emi o mo o ohun ti aye fi pamọ si ola emi o mo o ohun to n be ni agbo ara re boya orin kaakiri emi o mo o ohun to nurse ni agbo ara re to ba gbagbo emi so fun o pe ofa yen ma jade parapata amen ni oruko jesu ti nasareti ofa yen jade amen oruko ti a fun mi lati gbadura ti a se nbe ninu re ni oruko jesu ofa yen ma jade amen wa dominera amen jesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati jo see doctor golden church land of reality ti olujo wa ni gbaremu idiobi airport area ni ilu ibadan ma po ile ni mo wa mo foki ki olorun se ti oba emi awon woli agbara ni israeli gbogbo en to ba gbagbo esame mo wi loruko oluwa to da aye ati orun irugbin ti ota ti gbe si aye ra lati oju ala loruko jesu ohun fatu amen wa di asegun amen jesu oluwa wa amen e kabo si abala ala lady evangelist ba mi wodo yin ala wo lo wa nbe baba woli iranse yin ni obirin ni awon o o wa la la wi pe agbalagba okunrin kan ma fi opa le ohun agbalagba okunrin fi opa le be ni okay o ni opa na o ni ohun ki gba won ni won de to owo eyo si opa na lati okede isale eni na si wo aso funfun sugbon ohun ki ri oju eni na ohun wa ko lati gba opa na ni ojo kan ohun arinrin ajo ni irin ajo na bi ohun sese ri baba yi niyan o si tun mu opa na o fun ohun ohun wa gba opa na ohun wa wo yi pe kini itumo opa yi bi ohun se gba be ni ara ohun gbon ti gbogbo awo ohun si gbon be ni ohun subu si owo okunrin kan eni na tun je eni to wo aso funfun ohun wa bere wi pe baba igba mi kini itumo opa yi bi ohun se ni ki ohun gbe oju soke ki ohun soro be ni omo gba ohun ni oju ohun si taji saye ye itumo alai ni agbara e farabale ke gbo mo fe ka jo ma kora wa ni eko ninu imo ni eyan ti ma ri eko e gbo agbalagba ti e ri yi o tumo si pe awon ona meji lo pe si o le je angeli igba keji o le je wi pe awon orun ni ona meji na ngba lati fi ara han eniyan so ori opa ti won mu dani wa ri pe owo eyo lo ni won fi si ara opa na lati oke de isale iyen la ma npe ni aje opa ti won fun oyi ni opa aje o ti ko tele yin pe o nse kankan tele ton tako aje ninu aye re ti won bayi won ti fi le olowo wa gbo o tun wa so o wa oni igba ti won fun o o gbon kilo pa to fi gbon yen ni pe o ma ri owo to ma ba o leru o wa ma hu ati e ko hu o wa lo subu sowo okunrin kan okunrin e lo ma gbaju e a de gba opa aje yen lowo e tori na ko wa sora dada tori obirin ni o gege bi ala na ti wi loruko jesu ogun aye o ni bori e amen oya ba mi wo bro jide kilo wa nbe apostle atunde o ranse lara gbo ohun ba ro ninu ogun o wa nwa ona bayo ko ye mi bo wa se rapa la jade iya e lo koko kan o wa fun ya re lebun kan iya wa ni kini kini nfe bun owo e se o je lo fi bi kan ala ni itume o lo nfe iya yen o gba ebun lowo e ko gba ra ji over now o ti ala yen so fun o ni pe o ti wa ninu ogun o ti gbiyanju lati je eyan sugbon won ajo je eyan amo bayi olodun ti gbe o jade o fe je eyan bayi sugbon wa gbadura o gbadura gidigidi ki mama re o gbadura
kan le je ojo nje re ka to mo lo loruko Jesu ogun aye o le bori e amen ogun abi amini ko sami mo wu loruko Oluwa ti o da aye ati orun ni oruko Jesu Christ ti Nazareth eya bi abi sami o gbogbo alagbara to ba lo ni jeun omo re loruko Jesu oro abiwo amen aye ra fo amen Jesu Oluwa wa amen ipe yi fo mo a ipe yi fo mo Jesu oni se yanu enye ne ko salomira gbogbo eni to ngbo mi lone ne mo koju si ninu eme gbo iwo iranse emi o man ti aye ti fi pamo si ara re sugbon mo wi loruko Jesu ni o ni yo o ma jade kuro nbe amen opolopo eniyan ni aye ti gbe rugbe saye bi tin dagba ni rugbe won ni dagba bo se ngoke ni rugbe won ni ba goke owa da bi epo ninu alikama egbo mi gbogbo nti aye gbe si aye re loruko Jesu ogo orun fatu amen wa da sego amen Jesu Oluwa wa amen awa ta wa ni Facebook e je ka share program ye e share mo gbadura loruko Jesu wa share testimony amen o de ba dara fun amen sori mo fe ki ya gbadura emi Olorun fi si mi lokan pe ka gbadura lori urugbe ota irugbe awon agba ni aye awon eniyan gbo mi dada Bibeli wi pe nigba to mo eniyan sun o ta se kini o yo kele wole pelu epo buburu lowo e o fon se oko alikama o de batire lo ai moye igba to le gbadura to ti sun ninu adura to simi ninu adura to re wesi ninu adura igbo to ti e ti ma dua rara ai moye to ta ti gbe wole mami se e ti jeun loju alarisa se e jeun loju orun ki lo mo to je gan mo ti ri orisirisi awon iriri ti mo ti ri sugbon mo fe ko mo pe Jesu le wo osan ko sin ti aye le gbe si olara ti owo Jesu o ka mo ni opolopo iriri awon ise ame ati ise iyanu ti Olorun ti se ni aye awon eniyan aye mo buru gan won pe kini kan ni won ni won so awon kan lota bawo na se so won lata won wa so ko won lo yu atayen a elomi wa ni okuta na ri nbe elomiran wa ni ego oniru lo ma nso emi ori da mo ma nso be bawo ni wo se wo ago ara e aye lo nje be sugba po kan fe ko gbagbo le ni Olorun le se to ba ti gbagbo dandan ni Olorun ko se ti e ki wo na to le mo po e adura gba mo fe ka ni gbagbo to dara e gbo mi dada ni oruko Jesu te Nazareth mo wi lone bi mo tin soro lowo lowo Olorun orun loruko Jesu o ma wo osan amen oniruru ni awon ofa won yi o won a ma tayan ni ofa ikorira to je pe Allah nu te ni fe ri o elomi wa te pe ki a ki lawon eyan mo fere won fere won fere lekan wa de heti e o de ti sele ngba kini ori o sele ngba keji ori o se le ba keta o ki e sara ni so ki e sara de gbo mi bayi Oluwa ti be fa ti be lara re yen o ma jade amen number 2 aye a ma tayan ni ofa agbana e gbo won danu e pe ofa agbana ko jade ofa agbana ko jade o ma tayan ni ofa agbana lowo en ti o ba ta ni ofa agbana ni owo kiru e to le kowo jo o ma le gan o kan mura ni ta jo gbadura tori adura ni mo mo ide mo ngba adura ma gba ma nkan aye talofa o je mo pe o ni ta lo nwa won de talofa o de mo gba tin kan yen ba on leyin kia kia n to be ni pe awon ma po eje lenu a ma po eje nimu a ma po eje lenu lati odun to koja ide mo po eje ide mo oni boya on wa gbe an gangan hey, Oluwa le debi wi pe o papa fura un o to wa nto o ti da be pe eyan ko atosi lai katosi iyen pe ofa kan ti wa go ara e
nigba ti o fa yan wo agbo ara e ayaya ko sibi ti o de woni ko ah o femi won ma nfe kakeko lara awon eniyan iwo lo kan fe iko gbon to mo padua ngba nigba ti ma yen gbadua ki lo sele femi je ka gbo bo npada bo ya o to ri wa ti fun mi ni pe ni last year mo joko si waju tani mo ko sari pe boya iko na ko ti e ba mi ni owo pa ko bi pa se gun ba fe nuyan mo wa ri pe ma ti mi fun mi ko bi ara ti mo si awon se ko lori phone mi ko ti no so se ni ko wa ti mi pe ti wa ni mo se mi ki dide mo ko ni po ju mi ki mo ba so mi wet igba ti ma wo je ni mo ba nbe Jesus bo go se nda ni enu mi be nu nda ni mu mi mo ka fi style waju ta ni mo fi wo nu ri ni si de ti wo mi ti awon wife na to mo mi de lati shop wo apa je wa nbe awon na ri egbe yen ruba but olohun gba gbogbo ogun la le jo yen asa gbogbo papa le sa ti ni yen stop igba to tun bi 1 AM mo ru o tun bere fi ya nke o se mi ri tele Jesus ba ti ma ku ya ko so o ta ti lo wo ifin ni lo nje o fo wa ti mi ba mi wa mo ti mu de ti so o wa di pe to ba wa so ko die o wa di pe bi like at every 3 hours mi ba ma lo lona tabi ke wa ni moto joko mo wa ni itri a mo wa ni gb ko to wa ni agbara lodo wa bo ku se ya ni yen se be awon eyan lo da ka ti fu jo fun mi ti mo fi so ko e bi kini e ti wa so si be ni mo ru a ma ya ni mu mi a ma ya le nu Jesus so along the line ni mo to wa ri pe mi la te ju ara mi oyin bere si jade Jesus lai se to be a mo fe to ni ba wo pa ti ba ki to mo a ti we ti ba ma wo ni ji ni mo ri mi oyin ti ba yo ku jade pe mo fe to oyin ni mo mama to mi ka to si wo ra ko fun mi ni gugu ato si wo fun mi ni gugu ko lo sa mo gbe ti mo de sa mo de ri akan ọrẹ mi ó ti fi mọ mi tó bá ẹnìkan ó ní bàbá àwọn mi bàbá yẹn fi A4 paper pa ṣe ń gbọ mi ó fi A4 paper ó fi ṣe àtẹjẹ ó gbé sórí gas A4 paper ni wọn kòjókòjó kò já nídi ó ní ti má ti jẹ kó máa lọ mo jẹ bàbá tó ṣe ó ní ti má ti jẹ màá lálà ó dẹ máa lọ pébi tó gun ti wa mo máa rí mi ò rí nǹkan kan mi ò sùn débi tí pé màá lálà níyẹn tó wọ́ sí mi. Jésù ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí gbọ́ prógrámù orin lórí rédíò wáìfù mi gan ló sọ fún mi pé bàbá kan máa ń ṣe prógrámù ó kì í jẹ́ ká máa gbọ́ dẹ̀mọ́ pé mi náà máa ń gbàdúrà kò lókè ó jẹ́ ká máa gbádẹ́ gbọ́ prógrámù yẹn ní gbogbo ìgbà ṣé má ti gbọ́ prógrámù yẹn tán máa ó bẹ̀rẹ̀ sí jẹ́ tv èmi yẹn dẹ̀ gbẹ lẹ́sẹkẹsẹ èmi ò dẹ̀ wá mọ́ èmi tó ń jáde gbogbo ara mi yẹn náà dẹ̀ gbẹ. Ó yá gbé ọwọ́ síbi tí ọfà ń bẹ ní ara rẹ̀ ìwọ ni kò gbàgbọ́ àdúrà ní ń gbà agbára ò kì í gbà Jésù fúnra rẹ̀ ni oníṣẹ́ ìyanu má yẹn gbàdúrà ó ní gbogbo ẹ̀jẹ̀ yẹn ó gbẹ dànù ó yẹ kó o fi tiẹ̀ sàrí kọ́ gbọ́ pé ọlọ́run lè ṣe tiẹ̀ ẹ gbé ọwọ́ síbi tí ń yọ yín lẹ́nu mo gbàdúrà lórúkọ Jésù ọfà tí ń bẹ lára rẹ ti ń yan lára ọfà tí ń yọ lẹ́nu ó yá jáde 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 ní orúkọ ó yá jáde. Bọ́mi àìmọye ẹ̀dá ènìyàn tí ayé ti tọwọ́ bọ̀ lára tí wọ́n dẹ̀ ti ṣe kíni o tán ti gbé wọn ṣubú wọ́n ti wà ní ipò àìsàn bọ́mi dáadáa àwọn kan wà tí wọ́n ti di ẹni tí wọ́n ń díye lé lórí wọ́n á díye lérí ẹ̀ wọ́n á nà ń bí wọ́n á níye báyìí lẹ́ máa san wọ́n á tún sanwó wọ́n á tún kúrò bẹ́ẹ̀ wọ́n á tún gbé ó di bò mìíràn nígbà bá tún débẹ̀ wọ́n á tún díye lé lórí ayé mọ̀lẹ́ gan kí ló ń fi ayé pè bẹ́ẹ̀ sì ni tẹ́ bá wá wà díẹ̀ ẹ rí mọ̀ pé kò ń ṣe natural lásán kọ́ agbára irúgbìn kan ó ti wọ inú ayé ẹ ẹ gbọ́ mi gbogbo ẹ̀yìn táyé ti sọ ẹni tí wọ́n ń díye lé lórí tí wọ́n ń rù ọ́ káàkiri tọ́ ọ bá gbàgbọ́ lórúkọ yẹ ó yá dìde mo fẹ́ kí wọ́n gan gbàdúrà tó fẹnu ara rẹ sọ ẹ bá mi wo tí wo Jeremiah wí ní orí 17 ẹsẹ̀ kẹrin ọ̀la Jeremiah chapter 17 and verse 14 ẹ kà á kí ló wà bẹ́ẹ̀. Wo mi sàn. Bíbélì wípé wo mi sàn. Olúwa. Olúwa. Èmi ó sì sàn. Èmi ó sì sàn. Gbà mí là. Gbà mí là. Èmi ó sì là. Eléyìí ló fi gbàdúrà. Mo
ese tin be lara re mi mo fa tin be lara re se ese yen ti o le ni daada ni se apa yen aja tin du o abi e fori inu irun ohun ko to ko ma se o eniyan o le se sugbon jesus se ta lati se fo iwa ni ko gbagbo e wa gbadura oluwa wo mi san emi o so e wo mi san o ye aduo orko jesus orko jesus orko jesus Kano be inna ya to ba gbagbo ni oruko Jesu te nasare awosan amen Jesu wosan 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 amen bi o mo fa tin be lara re mi ma ise tin be lara re emi o mo bo se je mi de mo so pade be sugbon mo mo en kan to le gba ola eni to da agora e to da eniyan do oruko o ya ko wu osan amen bai wo sare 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 o ya gba wo amen gbo mi dada ase ma jade mo de mo pe adura yi o ma ni parere ninu aye re oniruru la won fa won yo elomi ara re a pe ko sa esa kankan so gba to ba nlo to ba nlo to ba nlo e ma ri apere kan lara e mo pe nkan kan be ni ara e o fa na ni gbogbo e awon kan be to mo so le kan pe awon kan be won ti ta won ni o fa gbana iru won o le kowojo to ba gbianju ati kowojo atutuka na ni to ba dawo le kan won e je yori si ere be ni gbogbo nkan won yi o fa ni elomina won ti le won ri mu won koju somo e kai to ba wa gbadua o ku sowo re e pariwo gbogbo ofa ise laye mi laye omo mi laye okan laye aya mi e jade o ya dua o ko jesu o ko jesu o ko jesu ha nema o me ara da ba so ya gbogbo ofa ise laye o ya jade na ye ya o na ye omo mi o ya jade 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 o ya jade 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 gba dura jesu oluwa wa amen bi iwo ba gbagbo mo wi loruko olu ato daye ati orun ni oruko jesu ti na sadi o faye o ya jade amen wa dominera amen jesu oluwa wa amen mama se bi aba e ma bo olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu eh eh o gbadura fun gbogbo eda to lafani lati wo mi lowo lowo ah okunrin ni oni obirin ni oni omode ni oni agba ni oni loruko jesus orun wu osan ah ibi ti o tin sesan lowo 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 loruko jesus olorun baba se bi aba o ya ko gbe odide loruko jesus ko gbe odide olorun iwosan olorun iwosan olorun iwosan nibi ti awon won yi tin sesan ninu ara ninu emi olorun iwosan o ya ko wu osan amen o ti ri be ni oruko jesus kristo oluwa wa amen ba mi ko Fano se o Fano se o Gbogbo koko sese laye mi o Fano se o iwa nko Fano se o Fano se o Gbogbo koko sese aye mi o fano se o awon ko lowo lowo won sai san awon ko ti bi mo won mo sai san awon ko ti
o ti loko won saisan awon ko ti laya won saisan awon ti o ti rise won saisan emi o mo bi to ti saisan ninu ara ninu emi loruko jesu olorun iwoso o ye ko wu osan amen ni oruko jesu kisi agbara wa amen sare pariwo mama baba olorun iwoson olorun iwoson wo mi san nibi ti mo ti saisan ninu ara ninu emi olorun iwoson wo mi san sada dua oruko jesu oruko jesu oruko jesu eh ninu ayo ayo olorun iwoson wo mi san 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 ayo ayo wo mi san olorun iwoson wo mi san wo mi san wo mi san ninu ara ninu emi ore wo mi san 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 ni oruko jesu kristo lo wa amen mama iwo to saisan dide ti igbagbo dide nibi to su si eh dide dide iwo ti o le rin dada dide practice o ri pe orin iwo ti o ti si oju e ti o so pe oju e re o fo ti oju e dada gbagbo loruko jesu orun ma la oloju amen nibi to tin saisan ninu ese orun ma wo san amen nibi to tin saisan ninu ara orun ma wo san amen sare pariwo ibi ti o fa gba wole si agora mi e to yu agora mi lenu ti mo saisan odun iwo san o ya le jade sada dua oruko jesu oruko jesu oruko jesu eh ayo ayo ibi ti mo tin saisan ninu ara ninu emi loruko jesu orun le sajade ninu aye re amen loruko jesu orun wu osan amen ibi ti o fa gba wole loju orun ni agbara re e to yu agbara re lenu loruko jesu olorun iwosan o ye ko wu obesan amen ti o ba le sami meje pelu ifosoke mama baba ku si sa nibi to su si ye ibi ti o fa gba wole e to je ki ise re ma sesan loruko jesu olorun iwosan o ye ko wu ise re san amen amen agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je oluwa oro ohun aye gbogbo ipa ti agbara nbe ni owo re mo gbadura gbogbo en to gbo mi esa mi lo nko jesu ofa aye ko jade kuro lara re amen ofa sise o ya jade amen ofa agbana o ya jade amen ofa ikose o ya jade amen ofa isan o ya jade amen wa dominera amen e ma dara fun Jesu oluwa wa amen o ma wu mi lati ya apere gbagbo re si mi mo yala omi tabi oro ko de ne gbagbo pelu e mo ma ya si mi mo ma de ran oro sinu e mo fe ko mo pe agbara nbe ninu oro mo fe ko mo pe Jesu onise yanu ko stop yanu e o de gboro dabira ninu aye re loruko oluwa to daye ati orun ninu aye re wa ri yanu loruko Jesu amen olorun abe owo amen yo de dara fo amen laaro yi adura pataki wa ni ona meji number 1 o wa ni olodo eyin te wa ni olodo area ni bi olodo garage e so fun olokada pe o n lo se bi oba latago mejo ni o ti bere si agumo kanla loruko Jesu wa ri anugba amen ekeji o wa ni olomo ni apete laago meje si ago mesan ojo kan so na ni o tun di next week adura ma lagbara adura akoko ta akoko se ni olomo niyan ni apete eja pade nbe ibo la ti pade ni oloro junction gangan ni yana isatola ni olomo lapete be lati pade ya pade nbe mo gbagbe mo so lana nigba ta wa ni wakati yanu pe to ba ti nbo ko gbe omi dani fun ara re ni ko gbe omi dani okunrin da uruko e sinu omi yen nigba mesan ki obirin ko da uruko e sinu e ni igba meje ya pade nbe ko dede dara fun eniyan igbese ni je ka duwa o gba bi olorun ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro agbara to da duro loruko yi o ma gbina amen aye re ma fo amen o ma dara fun o wa de se bi oba amen awa ta mura fun Jerusalem
a nitori idi kan ko je ka le make announcement date wa ni ini lagbara olorun a ma gbo date wa ni ola e gbo mi dada olorun to da aye ati orun o ni kan to fe se fun o mo de mo pe loruko jesu o ma se fun loruko jesu amen e je ka mura awa ta fe lo si jerusalem ati iwo to sese mura e tete mura ki a se so bo je ki a se loruko jesu wari anuba amen a ma pe awa ti ati register a pe yin ni aipe yi a ma pe number yin gbogbo number yin lo wa nbi e de gbo program a o salaye loruko jesu yo dara fun yin amen mo ni wari anuba amen wa de se bi oba amen ko number sile fun ebe adura ati ibere 0704178 0219 send the message yesterday 0808208888 loruko jesu wa se bi oba amen mo lo ma se bi oba amen mo lo ma se bi oba amen a mo fe gbadura fun eyin ti en gbe igbese ne pati pillar ati de ti gbe igbese mo gbadura bi oluwa ti be ti emi re wa ni waju oluwa eni ti emi duro mo so di opo mulero ni agbegbe bi ti o wa yen loruko jesu o ma di pillar loruko jesu amen olorun wa fi di re mule amen wa di la amen iwo to fe se to ni afojuso to fe fi se o fe tan kankan ni o fe gbowo kan ni ko ti bo si sugbon mo so fun o pe lone loruko jesu o ma bo si amen orun ko gba fun o amen aye ra fo amen yo de dara fun o amen gbo eyi te fe se to ti sagbara ona la fun o amen jesu oluwa wa amen bi olorun ba fi si olokan lati se ohunkohun iwo ko number sile 3032670285 mustafa solomon moses lo ma gbe jade ni first bank loruko jesu wari anuba amen eyin olojo ebi bi to ba wa to ba confident fun e inu mi adun kokun le bi to wa ati e te se wedding anniversary bo sure fun yin ni oruko oluwa to daye ati oro aye re ma fo amen aye ra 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 fo amen igbeyawo re o ma netumo amen o de ma dara fun o amen eja konrin ojo ebi fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko oluwa o ma dara fun o wa de se bi oba e gbe apere bagbo yen mo ran oro olorun sinu omi yen mo ran oro olorun sinu ororo yen passport e lo mu dani ni abi document kan ni be lowo re abi aworan ni be lowo re bi mo nto lo bi apere bagbo sugbe mi so tele owo olorun ati agbara re ati ase to wa nu eje jesu o ya ko la koja amen o ma si si agbara amen o ma si itusile amen o ma si idande amen ki alaafia ko joba amen ile yoruba ka alaafia ko joba amen o le ni nigeria ka alaafia ko joba amen oluwa joba amen go ni foruko la re jesu oluwa wa amen ko ju se nikan to fun pe emi gangan le ri kan